Ẹ ǹlẹ́ o, olólùfẹ́ wa gbogbo. Mo ní ojúmọ́ ayọ̀, ojúmọ́ owó, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìlera. Ojúmọ́ àìkú baálẹ̀ ọ̀rọ̀ ló mọ̀ gbogbo wa lónìí. Ǹjẹ́ mo ṣe ládùúrà, mo ṣú ẹ fún gbogbo wa, mo ní yóò dáa fún gbogbo wa papọ̀ o. Ajẹ́rè o títí bàbá jẹ́. Ajẹ́ tọ́lọ́gìnìgìnì asọ̀ràdá. Ajẹ́ takún kò tán ọmọ ọ̀rọ̀ nífẹ̀ẹ́. Ká ṣẹ́gun lọ́tún, ká ṣẹ́gun lósì. Ká bí àwọn ta lulẹ̀, ká lékè àwọn ta wa o. Nítorí wọ́n ní agbọ́n mi níwó lẹ́jà, apàjùbà ní balẹ̀ àparò jẹ́. Àwa la lékè àwọn ta wa o. Àtọ̀tá ilé, àtọ̀tá òde, títí dorí ọ̀tá tó fojú jọrẹ́. Láṣẹ Èdùmàrè, orí bẹ́ẹ̀ o kó ṣe bẹ́ẹ̀. Ojúmọ́ ayọ̀ fún gbogbo wa o. Kárínà kórè, àkóyá ibi láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun.